rẹ́rìn dáadáa kí wọ́n rí ẹ rẹ́rìn gidi àwọn èèyàn fẹ́ rí ẹ náà a ti gbọ́dọ̀ sọ èdè Gẹ̀ẹ́sì báyìí tiwantiwa tiwa làṣà Yorùbá bọ̀ wọ́n ní aráalé ẹni wọ́n ní wọn ò fojú re wo ni ìmọ̀ràn ìka ìmọ̀ràn ọ̀tẹ̀ ó ní tẹ̀yìnkùlé ń gbà bíi káràjò ká má darí wálé ó ní tọ̀ọ́kàn lé Èdùmàrè ọlọ́jọ́ òní dákun gbà wá lọ́wọ́ àwọn amọ́nisẹ́ni àwọn afàìmọ́nisẹ́ni àwọn aṣeni tí wọ́n ń bá ní dárò àwọn afojúfẹ́ni kọ́mọ́fọkànfẹ́ni gbà wá lọ́wọ́ wọn o nítorí wípé aráalé ẹni wọn ò fojú re wo ni ìmọ̀ràn ìka ní ti ẹ̀yìnkùlé ń gbà bíi káràjò ká má darí wálé onítọ̀ọ́kàn lé mo sọ yìí mo dúró náà o nítorí wípé tiwantiwa.